ọ̀pọ̀ Yorùbá lágbàáyé àfún ọ̀rọ̀yàn Hafiz Oodua ní ilé àmì ẹgbẹ́ gẹ́gẹ́ bí àmúyangàn fún ilẹ̀ Yorùbá gbogbo ńlá káàkiri àgbáńlá ayé ẹgbẹ́ ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá inú wa dùn lẹ́yìn láti báwọ péjọ àjọ péjọ ní àyájọ́ ọmọlúàbí ní èdè first of May 2021 ìrúgbọ́jọ́ àyájọ́ tí kábíyèsí ọ̀nì ìrìṣà ọ̀ọ̀ni adéyẹyì babatunde ògúnwùsì tí wọ́n fi àṣẹ sí ni gẹ́gẹ́ bí àṣẹ náà la fi dúpẹ́ tàtúfà fi ń yan èèyàn wa ẹni bí èèyàn àkàndá tí elédùmarè tó dá sílẹ̀ káàrò òjíire torí pé nígbà ìwáṣẹ̀ bí elédùmarè ṣe dáhùn ènìyàn nìyí ẹni tó bá kó bá ka bíbélì tó bá kà dégò láyà tó wà mọ́ ẹ pé ọlọ́run ṣe dáhùn ènìyàn ni àmì ọlọ́run ní pé òun ni ní ìlú ní má ṣe bẹ̀rù bó ṣe wà nígbà náà ló ṣe wà bí èmi a dúpẹ́ pé inú wa dùn pé àmbásẹ́dọ̀ ni wọ́n ní ààfin kábíyèsí lánàá inú kábíyèsí gan dùn láti gbà wọn lálejò sí àkàtà wọn kábíyèsí náà inú lára ní dúdú ní kábíyèsí náà pé kọ́ wà nínú ilé ọ̀rọ̀yàn nígbà tá a náà máa tún ọ̀wọ́dù wọn ọ̀rọ̀yàn náà láti fún Oranmiyan ni so ó fi dá wa lójú pé Oodua àtẹ̀wọ̀rọ̀ ó wà nílé ìfẹ́ inú wa dùn gbogbo ibi tá a bá dẹ̀ pé sí tá a bá ń lọ tá a bá wò pé ó jẹ́ ìpè ìbílẹ̀ Oodua àjọmọ̀ máa rìn ni pàápàá jùlọ lórí ìṣọ̀kan Yorùbá ẹ̀yin lẹ máa dàbí àmbásẹ́dọ̀ tẹ máa ṣíwájú náà láti máa bá àwọn ọba wa sọ̀rọ̀ àwọn gómìnà wa kí wọ́n rí iṣẹ́ pé iṣẹ́ ta gbé dánílẹ̀ Yorùbá wọ́n gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ láti gbéga ni eléyìí ó wà lára àwọn iṣẹ́ ribiribi tẹ máa bá wa fọwọ́ kún so inú wa dùn láti jẹ́ pé kẹ máa bá wa promote oyè yẹn kọ́ máa dá yín mọ̀ pẹ̀lú ẹ̀ ẹ ṣe gan God bless you. Foto láyé mi pẹ̀lú ìyá pẹ́sidẹ́ntì láyé mi pẹ̀lú ìyá pàtàkì ìgbìmọ̀ ẹ̀yọ́ kẹ́ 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 ẹ̀yọ́